Akanni o, ọmọ ọlọ́dún o, níní sọ́jọ́ bí rẹ̀ kò ní jáse mọ́. Ọmọ Adébóyè o, bàbá pèrè ìyá Akanni, bàbá pèrè ìyá Akanni àti fi dá lálẹ́ gàràgà. Akanni o, orí jẹ́ òpẹ́ láyé kórí jẹ́ òtúnbọ̀ tálàgbà àṣẹ lágbọ́rọ̀ lọ́rùn ọba aya rẹ̀ ló mọ rírì rẹ̀, òun ló ní mọ́ kí ọ, aya rẹ̀ ló rán mi wá bí, ó tún ní mọ́ bá wọnú lé àwọn bàbá rẹ̀ lọ. Ẹ̀gbá sá ní ilé o, ọmọ lákéjọ bí o, èrò Ẹ̀gbá tí mo mọ fífi òrù kí n tó sẹ́tẹ̀ eégún mọ́nú, olúgbọ́njọ bí ọmọ sẹ́tí mo mi kì í kan. Báyìí sí o, bá wa ó mọ̀ pé gbá méjì ò ní jara wọn níyàn, bọ́kan bá ti ní báyìí sí èkejì á sì mọ́ ní báwa nínú ilé àwọn bàbá rẹ̀ ní Ẹ̀gbá mọ́ lìsà bí agbóhùnbàkàrà. Ọwọ́ mẹ́rin jogún ọ̀la ọmọ sílẹ̀kùn pẹ̀lẹ́kùn dé, ọmọ àrídìí ògo lójú ogun. Ẹ̀gbá láàké o, Ẹ̀gbá lòwú Ẹ̀gbá lòkò lè ṣe nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ọba márùn níjẹ́ lòdì Ẹ̀gbá Akanni máa gbọ́, gbogbo ní dádé ó yé mi yékéyéké. Olúbàrà ọba ní, Gbàgùrà ọba ní, Ọ̀ṣìnlẹ̀ ọba ní, Olówó dúró ọba ní. Aláké Ẹ̀gbá kó sí ń bẹ lálàáfíà ara ọba ní ṣe. Bàbá mi ó kú ọdún ó kú yèdún, àṣẹ yìí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ báwọn ṣe lágbọ́rọ̀ lọ́rùn ọba. Àkànkẹ́ Chantalè níjẹ́ o, ọmọ àròjọ òjòyè.